àsámọ̀ ń bẹ nílẹ̀ Yorùbá, òwe náà ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin aráalé, ẹ kú àmójúbà Bàbá Lábúlé lónìí. Bàbá Lábúlé rèé, akọ́mọ lówe, arìn má sanwó ẹnu nítorí ìdágìrì ọ̀rọ̀. Lónìí, àsámọ̀ ni mo fẹ́ pa lónìí tí mo fẹ́ ṣàlàyé nítorí wípé nílẹ̀ Yorùbá, àsámọ̀ ń bẹ tí Yorùbá máa ń lò, òwe náà sì ń bẹ. Ìyàtọ̀ ń bẹ láàrin àsámọ̀ àti òwe Yorùbá. Ọ̀kan lára àwọn àsámọ̀ tí Yorùbá máa ń sọ, òun ni mo fẹ́ yànnàná ẹ̀ lónìí fún àǹfààní ẹ̀yin aráalé. Àsámọ̀ èwo ni èyí tí mo mú wá lónìí? Àsámọ̀ èyí tí mo mú wá lónìí, òun ni àsámọ̀ tí Yorùbá máa ń pa. Àsámọ̀ wo sì ni mo fẹ́ ṣàlàyé rẹ̀ lónìí? Àsámọ̀ tí mo fẹ́ ṣàlàyé rẹ̀ lónìí tí Yorùbá máa ń lò, òun ni àsámọ̀ pé mo fẹ́ lọ já ewé jẹ́ǹjẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n bá gbọ́ àsámọ̀ yìí tàbí tí wọ́n bá sọ létí wọn, ni wọ́n máa ń rò wípé ewé kan ń bẹ nínú igbó tó ń jẹ́ ewé jẹ́ǹjẹ̀mí. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin tí ẹ̀ ń gbójú wo Bàbá Lábúlé ní dédé àsìkò yìí pé kò sí ewé tó ń jẹ́ ewé jẹ́ǹjẹ̀mí nínú igbó. Ṣùgbọ́n àsámọ̀ ni ọ̀rọ̀ yìí. Bí Yorùbá bá lo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àsámọ̀, kí ni ìtumọ̀ rẹ̀ àti wípé ibo, ọ̀nà wo, báwo ni wọ́n ti ń lò ó? Bí Yorùbá bá pàsámọ̀ pé mo fẹ́ lọ já ewé jẹ́ǹjẹ̀mí, ohun tí Yorùbá ń gbìyànjú àti sọ ni wípé mo fẹ́ lọ yàgbẹ́, tí Yorùbá tún máa ń pè ní dàpè, pé mo fẹ́ lọ ṣègbọ̀nsẹ̀. Ìgbà míì Yorùbá tún dàpè pé mo fẹ́ lọ dáwọ́ tẹlẹ̀. Àsìkò wo ni Yorùbá máa ń lo ọ̀rọ̀ yìí àti pé kí ni ó máa ń sábà ń ṣokùnfà dídá ọ̀rọ̀ yìí pè? Nígbà mìíràn, Yorùbá máa ń da ọ̀rọ̀ yìí pè nítorí wípé ó jẹ́ ọ̀rọ̀ ẹ̀gbin láti sọ pé òun fẹ́ lọ ṣe irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, nítorí pé ìgbésẹ̀ láti lọ wọ titi inú dànù kí òun lè jẹ ìmíì, ní ìtumọ̀ pé mo fẹ́ lọ já ewé jẹ́ǹjẹ̀mí. Mo fẹ́ lọ wọ ti inú dànù kí n lè ní àǹfààní láti lè jẹ ìmíì, ní ìtumọ̀ mo fẹ́ lọ já ewé jẹ́ǹjẹ̀mí. Yorùbá máa ń pàsámọ̀ yìí nígbà mìíràn, ó lè jẹ́ wípé wọ́n kíyèsí pé àwọn kan ń jẹun lọ́wọ́, kí ó má bàa máa jẹ́ kí ọkàn máa rin àwọn tí wọ́n fẹ́ sọ létí wọn, ni Yorùbá fi máa ń dà pè, tí wọ́n fi máa ń lo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àsámọ̀. Nígbà mìíràn Yorùbá máa lo àsámọ̀ yìí pẹ̀lú ní àárín ọ̀pọ̀ ènìyàn, kí ó má bàa jẹ́ wípé gbogbo ènìyàn ni yóò mọ nǹkan tí àwọn fẹ́ lọ ṣe. Ìdí rèé tí Yorùbá fi máa ń lo àsámọ̀ yìí pé mo fẹ́ lọ já ewé jẹ́ǹjẹ̀mí. Ohun tí mo mú wá rèé fún ẹ̀yin aráalé lónìí. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí ni kí ẹ máa bá mi share rẹ̀, kí ẹ máa bá mi subscribe, kí ẹ jẹ́ kí ó dé etí gbọ́ àwọn ẹlòmíràn. Tí Yorùbá bá sọ wípé mo fẹ́ lọ já ewé jẹ́ǹjẹ̀mí, kò sí ewé tó ń jẹ́ ewé jẹ́ǹjẹ̀mí nínú igbó. Ìgbà míì Yorùbá tún máa tún dà pè báyìí pé àkọjá ewé mi rèé. Bí Yorùbá bá dá ọ̀rọ̀ pè tí wọ́n sọ wípé àkọjá ewé mi rèé, kì í ṣe wípé wọ́n sọ irú ewé yìí kọ́ ni Yorùbá ń sọ nípa rẹ̀. Ohun tí Yorùbá ń sọ nípa rẹ̀ ni pé àkọ́kọ́ àṣeyọrí mi rèé. Èyí ni àṣeyọrí tí mo kọ́kọ́ ṣe. Wọ́n lè dà pè láti fi júwe ọmọ tàbí ohun kan tí ó ti ọwọ́ ènìyàn ṣẹlẹ̀ tó jẹ́ fún ìgbà àkọ́kọ́, ni Yorùbá máa ń fi ń pa àsámọ̀ yìí pé àkọjá ewé mi rèé. Àwọn nǹkan tí Yorùbá máa ń lo àsámọ̀ àti irú àwọn àsámọ̀ tí Yorùbá tún máa ń lò, òun rèé tí a mú wá sí ojú ìwòran fún ẹ̀yin aráalé lónìí. Ẹ ṣeun fún ìfẹ́ tí ẹ fi máa ń hàn sí Bàbá Lábúlé. Bàbá Lábúlé lórúkọ mi o, akọ́mọ lówe, arìn má sanwó ẹnu
nítorí ìdágìrì ọ̀rọ̀.